glory. Olorun Mustapha o lo mu mi se bi oba. Olorun Mustapha o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustapha o lo mu mi se bi oba. Olorun Mustapha o lo mu mi se bi oba. Olorun Mustapha o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustapha o. Olorun Mustapha o amu ese bi oba. Olorun Mustapha o amu ese bi oba. Igbagbo ni ko ni wa se ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi emi o mo bi to wa to tin gbo mi amo emi ra so tele jade si aye re loruko Jesu ki aye re ko fo amen emi o wa mo eni na to farati to di egun mi mo eniyan to pe ni pataki to wa di okuta idigbolu to wa di okuta ipalara to wa di okuta ewu si inu aye re o ti wa rin titi oro na abayo o mo no pade ti wa la fi de amo emi so tele gege bi woli Olorun alaye mo ne okuta ipalara ne ti ni aye re lara ina ma ya yin ni pa amen ina ma ya yin ni pa ene kan so so to pade to ma yi tare pada loruko Jesu o ya lo pade e ase agbara lo ko se be la de ri anugba Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. S.M.O. Mustapha JP baba Sebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebioba bus stop gbare mu idiobi airport area ni ilu Ibadan. A se ma n se lododun isele gadara ni o. Isele gadara asiri abami to sele ninu igbe ma ku ori karun emi se te to ma deriba femi o ogun ma se ide ajapara ninu ipade adua olododun to ma waye ni Sebioba headquarter so wa ni Sebioba bus stop gbare mu idiobi airport road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 odun yi ago meji aro ni ipade adua lati Monday titi wa Thursday Friday ni showru kato wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and prophet Mrs. S.M.O. Mustapha JP baba ti mama Sebioba lo ma gba gugu eyan lalejo awon ranse olorun kanka kanka te ma won olorin emi bi ileja kitun di olorun so be lani teri ba tori se adegodu twins mega 99 ayo de david soro aye mi tan yemi david labule abe glory ati be be lo ma kori emi nbe isele gadara jajo pade ni be emi awon woli ako ninu oro re iwe ifihan ori kerin lati ese kini re pe gboke wa ihin emi o fi oti oku leyin ola han o e gbo gbogbo eniyan iran ti ogo aye re nlelo to ma to sona loruko Jesu orun ma fi han o amen yo la ode oju amen Jesu oluwa wa amen e kaabo si abala ala loruko Jesu wa ri anugba amen ah lede evangel de ba mi wodo yin alawo lo wa nbe baba woli iranse yin ni ohun laala wi pe ohun ati iyawo ohun awon sun si ori ibusun be ni ohun ba ara ohun ni oju iran na ti ohun ri enikan to gbe omo kekere omo ikoko lowo oju re si le ni ibinu o si wa legbe ikun iyawo ohun oni bi ohun se gboju soke ti ohun ri ohun ba pe ni oruko Jesu ni igba meta be ni eni na pora bẹ́ẹ̀ ni ohun taji saye alayi o ni agbara pupọ to ba ri iru ala be o n so fun o pe iyawo re o nilo ko lo fun itusile a je wi pe o ni oko orun niyan awon to ba ti ni oko orun a ma wa be won wo sugbon te yan ba wa ninu adua lale la ni oju lati ru iru kan be nipa adua gbigba re ati le kuro ninu aye re nitori na e to ba ma gbadura nitori pe e mo gbagbe pe awon emi okunkun won ma npada wa fun ibewo e mo je ki adura ye ko tutu loruko Jesu
wa segun parapata amen arakunrin e ba mi wodo yin alawo lo wa nbe apostle eh okunrin yin la la pe iya iyawo ohun pinu ati da gbogbo owo ti awon fun lo so so pada lohun ba ni ah eleyi o da loju ala re be ni mo lo njo me koro lenu abi amo ni oni ta won jo nfare to fi taji o se ri niyan oya ko ete lo gbadura kia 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 ko mo di wi pe iya pa o sere laarin ohun ati iyawo re ko se to kan iya oko nbe aarin ohun ati iyawo re ni alaye nso fun ki iya pa ko mo ba sele e le ti mura ke gbadura oko ati awo e force wo po loruko Jesu aarin yin ko ni daru oh arabin e ba mi wodo yin alawo lo seku nbe daddy eh iranse birin ko lo lala yi bo lo se la o so wi pe ohun lala pe iya ohun ku hm oni gba ti o si de bi oku yen ohun wa bere si ni ki iya ohun ohun wa ki ni ori ki idile won nibi to tin ki be ni iya e taji iya lenu to wa ri nibe ni wi pe nigba ti iya re taji o ba ti ya were o si bere si ni tele kaakiri titi o fi laju alaye nso fun tin sele ni yen ni pe ego kan be ni ran won opolopo o ki tawon eyan ma nkira won awon o ki mo wi pe ibe na ti to bo fun egun ile won ni agbara e ri pe o ki yen lo ki ti iya yen kini o to ji yen ni pe ogun yen ti se ngba kan amo ogun yen to fe didide o le rin wo to na o tete gbadura o ri pe ni tete ti aye ma ji o di kan me nitori na e lo gbadura gidigidi e lo ya oro si mimo pelu samu alagbara ti se sam 24 e ka si nigba meje ma fi ana ti ara re lojojumo ko de pe ja le kan sinu e to ba se be gbogbo awon egun won ni a le raye lati pare amo mo fi adura sere o tori pe ewu nbe loko longe longe fura e ewu ni mo so tele bi woli egun iran ti ja ninu aye re o ya ko gbina loruko Jesu gbogbo en tin gbo mi to gbagbo ani egun iran ti jaran iran ni ibi ta ti bi o nitori ti re eje odo agutan o ya ko pare amen Jesu oluwa wa amen Jerusalem kekere seed of grace Jerusalem kekere seed of grace Messiah la Christi omo Olorun mo gbadura nitori gbogbo eniyan to gba ogbo oku ta ipalara ni ti aye ti fi si olara ni oruko Jesu o ya jade amen wa dominera amen Jesu oluwa wa amen now gbogbo awa ta wa ni Facebook e je ka si a program e si e oro tun mo fe so jade yi o ma wulo fun aye gbo mi dada o gbọdọ gbọ program yi laaro yi ko mo ri owo Olorun to yato ninu aye e nitori pe awon nkan kan be ti mo nsele laye awon eniyan ti won ki kie sara e gbọ nigba to bere irin ajo aye re to bere ni kutukutu to n ba aye bo ta ba so fun oni gba na pe condition to wa yi lo tun wa lakoko yi ngbọ so le gbagbọ but ki gba to ba bo tin dun ti se yen enikan lo ba pade ti nkan doju enikan me enikan le yan ma ba pade te aye eniyan da sugbon enikan na le yan ma ba pade ti ekeji atun sele kai o di amata fi udaya mo pale ase ki ki ko gbagbo ni eni to ba rire ajo tiere ajo wa daru to je okuta ipalara ninu aye re loruko Jesu ina ma ya yin nipa amen aye re ma fo amen aye re ma fo amen aye re ma fo amen lana nigba ta wa ni program ni wakati iyanu awon tin gbo program male ni wakati iyanu mo so nipa ti Abrahamu ati Lot ti won bere irin ajo o mo pe o won oluwa ni Abraham gbo ko to ni ko bere irin ajo nigba to rin irin ajo to lo mu Lot dani nigba to ni ko ku laarin awon eyan nigba to rin lo mo gbe pe ogbo won oluwa mo until igba to yapa pelu e ni ese ketala yen nigba o yapa pelu e nigba yen laaye to gbo ese kerin la
lo ti gbo ohun oluwa ti ileri wa de repete kai e gbo ti iwo ba gbagbo en to ba rin ajo se eh to wa di wi pe o fa wahala sinu aye re ti kan o fi balance mo loruko Jesus ina ko ya yin nipa amen ai mo ye awon eyan to keru ogo la waye sugbon aye ti deru ogo yen nu nipa to ba okuta ipalara pade o mo ni mo gbagbe o awon to ba jo na rin ajo isele sele si won ninu rin ajo yen e lo si we jo na ni ori kene e wa ba nbere ni ese iketa e ka ikerin ati ikarun e gbe isele abame cross sele fa awon to ba ma yen rin ajo gba mi dada awon to ba rin ajo awon ne lara awon logun ti de ta lo ba rin ajo ti ogode ta lo ba rin ajo ti ogun de be ne ta ba fe ba rin ajo o ye ka wa ni ti apa lo tori pe a se wa nile a se ni wa lajo e wa ni bari o a yeso eniyan ni Abraham o ba rin ajo ti o gbohun oluwa mo ai mo ye iko olorun alaye ti won ti gbo ti won de ri ti owo oluwa ri kedere won de ri kedere ninu rin ajo won irin ajo kan lo rin to di wi pe o ri mo o gbo mo o wa so di eniyan lasan ke lo sele irin ajo kan lo rin o lati gbo ninu program yi kai mo pa ni ase en to ba rin ajo ta wa di okuta idibolu sinu aye re ina ma ya yin nipa amen e ba mi ka we jona ni ori kini ese keta keta ti karun ke lo we sugbon jona dide sugbon jona dide lati sa lo si tashishi kuro ni waju oluwa e ti olorun pe to le bere si nsa kuro ni waju oluwa e ba bi ilu wo lo fe sa lo ni bo loju oluwa o to ibo ni baba mi o ri hey eni ti o fi oju o fi lu kara bi ajere o ro to o so ri waju o ri eyin o mo gbogbo to sele o mo kulu inu o de mo ero okan hey jona sapo ni waju oluwa en ta ni ko lo si ninefe o wa san waju oluwa e gbo ibo lo forile o si so kale lo si jopa o lo jopa o lo woko o si ri oko kan ti lo si tashishi o wa ri oko ti lo tashishi be ni o san wo oko o wa san wo o wa oko san re san wo oko o si so kale sinu re o wa so kale sinu re lati ba won lo si sa lo tashishi o wa fe lo tashishi lati sa kuro ni waju oluwa o fe sa kuro waju oluwa mo so fun pe to ba ba yan rin ajo woman kan o lo foko ngbo foko owo fe en ti oluwa npe ti yen yari pe won o le gba iyen de lowo lowo nurse lobirin yen o de nsise o de rowo sugbon fun odun me dogun won o ni aseyori kan ma yen de ko o de sise oluwa a fi gba tan to pade woli ti woli lo pa oluwa npe o ki lo ni to dahun olowo o fe sise oluwa ni iyawo e de busekun ah ti olowo ba npe o to ba ko to wo lu aba wonu aye re o buru ju ogun idile lo to lu aba npe o ko tete mura kia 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 ko lo de je ise oluwa o ni agbara pupo e gbo gbogbo eniyan owo agbara tin da oduro ina ko jo warun amen owo olorun wa la jona owo olorun wa la jona agbara re wa pelu e o de wo oko pelu awon onisowo ti won lo si tasisi yes ṣùgbọ́n olúwa ara ẹ̀fúfú ńlá jáde olúwa ara ẹ̀fúfú ńlá jáde ẹ̀fúfú kékeré kan ńlá tó o bá rí tí ìjì bá ń jà nínú ayé ẹjọ kókó balance wọ ara ẹwò ewu àti talẹjọ rìnrìn àjò òkúta ìpalára wúlò dì mẹ́rù tó fa wàhálà yes sí ojú òkun sí ojú òkun ìjì líle sì wà ìjì líle wà nínú òkun yes tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà dàbí ẹni pé yóò fọ́ nígbà náà ni àwọn atukọ̀ bẹ̀rù olúkúlùkù sì kígbe sí ọlọ́run rẹ̀ yes wọ́n sì kó ẹrù tí ó wà nínú ọkọ̀ dànù sínú òkun gbogbo ẹrù ògo tí wọ́n dì wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí kó dà sínú omi ẹ gbọ́ ibo ló dẹrù ògo rẹ síná àwọn wo ló bá ìrìn àjò tán gbẹrù ògo lọ́wọ́ ẹ tó wá sọ ẹrù ògo rẹ kalẹ̀ tọkàn wá ń gbọ́ ìlérí sáá tí ìlérí ò ṣẹ mọ́ ìkẹ́kẹ́ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni òkúta ìpalára ni jóná jẹ́ ní inú ọkọ̀ ẹ tó yẹ kó jẹ́ olùgbàlà ikọ̀ ọlọ́run àlàyé
e to lohun pe to yan to de sorogo ki esi o sakro waju oluwa o wo nile wa wonu aye e nigba ti awon yen ki gbe tan bebe nigba ti ibo ma mu jona won ni ki lawon se oni ke gbe o eju o si inu oko nigba na ni alafia ati idakeoro yo se kini o yo sokale si inu okun e gbo mi dada ani ta lo bayin ri ajona ta lo gbe iji wonu aye e ta lo gba sile se ti wahala de to wa de po waju ajore yen oh ta lo gba sile to wa tan lowo oko e to wo to kore o rise se mo adupe wo lo kowo ti kan daru ile wo lo wo ti se daru ta ile wo lo gba ti se o lo mo adupe wo lo kole si to wa ri se mo ah ta lo bayin ri ajo to da maje mo lo to baje nu aye re ta le ni na mo wa duro bi woli olorun alaye bi iwo ba gbagbo loruko jesu atu asile gbo mi program oru oni ma le iwo ti bi ise re ba ti jina kuku mura ku o le laaro yi to ba ti kuro bi ise ma bo wa iso oru iso oru oni ma le okuta ipalara la nso nipa e a ma pari ise yen loru oni o ma je oru emi mo okuta adulamu okuta ipeya lo nje be ma ka fo ninu bibeli iso oru yen ba le ise agbara ma se ni be lati pari ise okuta tin benu omi tin be lowo re gba mi gbogbo okuta ipalara to gba ogo kuro lowo re to wa gba ogo sile lowo e loruko jesu ina ma jo won run amen alafia ma joba amen yesu oluwa wa amen enji na ja gbo ri ka to wonu adua ilo ja si amen amen oruko yi ati bi ti e tin pe won pe lati emi iya afi ogun aje mo pe lati America omo mi ti mo wa lodo e mi bayi omo e siku seyin lati bi osu mejo ti mo tin gbo mi sile ti omo yen ti mu to ba ti de laaro ro bayi o ti fun mi yen loruko holy water lo ma nbe omo odun mefa ni so a ti wole laaro to wonu yara mi laaro awa gbe awa mu agba won ile awa mu to ba ti se kwere bayi ma gun ke ma wonu yara mi to ma bu mi to ma mu ma je ko mi da sori rug mi o ani no mo grandma so and no sorry lati do osu mejo na to pe tele tele a ma gbe lo so si to ma ma gbona to ma ma se gbugbe o ma gbeje si lara so lati gba yen lati osu mejo osu mejo ya le nu fun mi wow lati osu mejo ko lo so si to Hallelujah. So mo dupe lowo Olorun. A baba nse baba mo dupe lowo Olorun. Olorun se. Mo dupe lowo yin. Olorun Olodumare. Ise ran ise yin oni dibaje. O iye de wa sick. Iye de wa sick wa lo hospital. O se surgery eyin. Mo Oluwa ti n gbagbo. Ba ti send nkan ba de sin ni le. Mi mo bi mo se ma send e ni. Okay. To decide wa le to wa ni. A fin kan ba de mo se sin. God bless you. Ma. Ah, baba si baba e si mu do. Olorun si. Olorun wa pelu yin. Amen. Ni so mo si se ran se. Amen. Ni fara yin si se ran se. Amen. Ya wo yin si se ran se ru ko Jesus. Ise yin ma gboro si. Amen. Jesus. Para Olorun. Amen. Mo gbadura loruko Jesu. Eni to ni pa ati agbara ogun to seku ni gbere mo loruko Jesu. Jesus. Omo yen o ti gba ewosan parapata. Mama re ko gba ewosan parapata. Ki Jesu ko di yen mo. Gbogbo to ba ti gboro ni to ba ti gbagbo Jesu alaye won koja. Jesu Oluwa wa. Mami sare wa gbaye gbala re o ko to pe ehe mo gbadura loruko Jesu gbogbo eda to wa pelu mi to de gbo mi to de wo mi gbogbo eda to yo lenu to yo mi lenu to yo ise re lenu to yo ise mi lenu loruko Jesu orun ta won lafa alagbara ti o je ki okan re o bale loruko Jesu to je okuta palara ninu aye re nibi ise re loruko Jesu orun peyin niya o ti ri be ni oruko Jesu ki so lo wa amen ani to ya mi lenu baba mi ma lo lenu awon to ya mi lenu Baba, ni wa lara, awon to ni wa lara baba,
loruko Jesu orun ju awon lana ti o ba le sami meje pelu ifosoke mama baba ku sisa to wo mi to de ngbo mi to de gbagbo lori ipe yi loruko Jesu gbogbo eda to ko ajo to yo lenu to yo ese re lenu to yo omo re lenu to yo oko re lenu to yo aya re lenu to yo omo re lenu loruko Jesu orun ju awon lana amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je agbara israeli mi ma n to gbagbo ninu oro bi okan ninu awon woli ti aran si ran yi mo so aso tele saye e gbogbo agbara okuta ipalara ni loruko Jesu ina ma jo warun amen wa di asegun amen Jesu oluwa wa amen bo awon kan wa ti olorun yan ni woli ise woli de wa ta ba tu bibeli dada ta ba tu dada bibeli ise woli lo wa nbe so ori okuta ti mo ni ko mu yen ko fi sinu omi oru ne la ma pari e oruko angele kan be ti mo fe lo ede ti o gbo mo fe lo nipa e o wa nlo bibeli ko ba gbo selaha malikoti ede lo nje be o de wa ninu bibeli ko ba lo wo ri bibeli wa ba nbe a ma so asiri yen okuta ipeya ni tumo e okuta yen la ma lo ni so ru oni mo ma se ise woli fun o be si ni agbara okuta ipeya yen a sokale a de gba o lowo okuta ipalara tin ni aye re lara to ba fe dide to ba fe jeyan iwo gangan lo ma decide fun ara e sere to ba wa lokere e darapo mo wa lori Facebook baba Sebioba prayers link o ma ni agbara loruko Jesu oro re ma dayo amen ni oruko Jesu mo ni oro re ma dayo amen o gboro se bi oba awon olorin emi lajo ma wa ninu program one lagba olorun mega 99 ajo ma wa nbe ni so oru ti onene o ma le gan awon iko olorun ti na emi ma njo ninu won la o jo gbadura mo de mo wipe eni to da aye ati orun o ma be owo loruko Jesu amen iwo lo ma study iwe Samuel kene chapter 23 lo study e dada verse 28 yen gangan ni se woli yen wa o ma le a o se bo ti se a de ri bo ti ri be ni ohun olorun ni okuta ipalara o ma ba ye yan je ni o le ko ba ilu o le ko ba ngorile de papa so a gboro wa nkan se si mo de mo ipe eni to da aye ati orun o ma be wo loruko Jesu amen la ro I program wa ni apete beni mo so pe yen gberun kan to ba ko de beni yo gbo mi ofe okuta yen je ko wa lowo e o la ma lo yen nikan ko e gbo mi dada to ba di so ro ma le eyi ta wa lologun eru e ma binu program yen o ni le waye loni nitori pe time yen a o ti wa ni igbaradi fun akan se adura ta fe lo ni iso oru nitori na ko ni si program ni ologun eru amo ni ojo sunday a ma gbe oko kale si ologun eru bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi do aye ira fo amen o de ma dara fun amen wa de se bi oba Jesu oluwa wa amen o number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message here sorry eleyi 08082088888 loruko Jesu oro ra dayo amen o tolorun ba fi si lokan lati se un kon fun ise iranse yi e gbo iwo to ba ti sanwo majemu re e o akoko si wa be ni gbogbo ose ipata ati lori ofe lati ma sanwo majemu yen lo beni nitori pe olorun lo nkan wonyi lati lati kino lati spread ise re beni ogun aye re gbodo tan gbogbo eye ti e ti se ani mo gbadura loruko Jesu ire to nawo ti yen o ma te olowo loruko Jesu amen gbogbo iwo ti o si mura ati sei iwo na lo se kankan maru dinaya kakaura bahuta
loruko oluwa to daye ati orun anise ki o su iko to pari olorun fa ode orun o ma fare fun owa amen o ma fare fun owa amen o ma fare fun owa amen wa ri ogo elu amen o de ma dara fun owa amen wa de se bi oba amen mo ni wa se bi oba won ko fe se to sagbara on ma la fun amen yesu oluwa wa amen o number sele 3032670285 Mustapha Solomon Mosido ma gbejade ni fourth bank eyan lojo bi oni ati e te se warden anniversary mo gbadura fun yin aye yin ma fon loruko Jesu amen oni ni awe ati adura 90 days pari ona la ma pari si so ori so o ma ni agbara pupo e gbo mi dada eyi ti ojo ebi je soni ati e te se warden anniversary o ti sure pe aye re ma fon amen mo ni aye re ma fon amen gbogbo eyin te gbo mi yi awe ati adura 90 days ti mo tin babo ni mo fi sure si aye re loruko Jesu aye re ma fon amen gbogbo to ba lo bi apere gbagbo agbara ti n be ninu e je Jesu loruko Jesu o ya ko wonu e amen ko fi ya si mi o ma si si agbara amen ase tu sile ase dande o le de Nigeria o ya ba etura amen wo ina sai o ku ta ipalara to deru ogo na ninu aye o ya ko faye e sile amen iwo ina si Olorun ti aye ti gba ebo kuro lara re o ya gba agbara pada amen how they listen me ogo ne ja o wa leke sa ile yoba ko ku fa alafia ya alafia ko joba gbogbo igbero ati ipaya ko dope wa adura yesu oluwa wa amen oju se nikan so fun pe ibaba le ripa